tètò ẹ̀ǹdèkò ìyá yìí bí ọ̀dọ́ òní o. Inú ọ̀dọ́ ọ̀tọ̀ o. Fotografo. Dàbí ìyá àgbẹ̀ kò sí ọ̀dọ́ ẹ̀rọ. Gbogbo wí lẹ́bẹ̀. Ipa ìdarí bí ìrọ̀lẹ́ dàpọ̀ orí láàrin àkókò rẹ̀. Dàbí bí bàbá wa ọmọ ti tòlú. Ká máa gbọ́ ọ̀pọ̀ àwà inú àdọ̀kẹ́gbọ́. Tàbí ìdádọ́ àdọ̀dọ̀ yín lọ. Ìlú ọ̀rọ̀ ńlá, ìlú olókìkí ní, ìlú tí ń gbolè tí ń gbọ̀lẹ́. Òwe àgbà ní mo bẹ̀rẹ̀ ẹ̀gbọ́n mi. Ìlú ní ìgbà àlejò wa gidi. Bí àrònú jinlẹ̀, àlọ́ yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́ pé òkú. Ọ̀rẹ́ tó pẹ́ olópin, ọjọ́ òní làwọn ọdún ńlá. Bẹ́ẹ̀ bá ń jọ ọdún òun àkópa. Ìdá ìka ń tẹ́ tiwọn. Sọmbà ọ̀ ìta lọ́dọ̀ kọ́dọ̀. Ìta ìje bẹ́ẹ̀ ni tó ń jẹ. Tàbẹ̀ ìdádó tó wà lábẹ́ ìkájọ́ jẹ́ kó lójú. Ànú òye ọ̀jẹ̀ lójú ń tì ọ́. Èdè wa ń bànújẹ́ lọ́dún ọ̀dọ́dún. Ká máa pọ̀ ọ́ àlọ́. Nga ní àlọ́ ìdòkọ́. Ká máa fi tó ti èdè wa. Ọ̀pọ̀ ọkọ̀ lè jẹ́ lọ́dọ̀ wa ẹ̀tọ́. Àtọ́jẹ́ ọ̀dọ̀ bẹ́ẹ̀ ni kẹ́kọ̀ọ́ sí ní dé bí òwe la fi pa ó. Àtàwọn ẹ̀rọ fìlà yìí ní kàdé.